ẹ máa wọlé o. ẹ pẹ̀lẹ́ ẹ ra sà. báwo ni o. dáadáa ni sà. láti bo. èmi nìyàwó Akin sà. Akin ṣé Akin la bí ọmọ mi. Akin la bí ọmọ mi. mo bá yín ra nǹkan bọ̀ láti UK. ẹ mà ṣe. kẹ̀kẹ́ máa tó lọ gbábọ́ kékeré oúnjẹ mọ́. ẹ̀rí náà mo náà mo. ìnáwó yóò wà pọ̀ jù. ní UK mo rí i pé àgbàlagbà ó máa wúlò fún mo ìdíkẹ́ máa ṣe wàhálà kí lẹ́ka bá mú náà. ẹ ṣe owó a máa rògbò ọ̀rọ̀ adayọ̀ ẹ ṣe gan-an báńpá ẹ ṣe o. Hi, Daddy. Akinlabi. The Yoppy Daddy. Akinlabi. The Yoppy Daddy. How are you? Ọjọ́ kò lẹ́gbẹ̀ẹ́ mi ní. Ó máa tójọ́ mẹ́ta. Báwo lára ń ṣe? Ara ń ṣe yége. Oògùn tí ń kọ́ fún yín yẹn. Gbogbo ẹni mo ń lò. Gbogbo oògùn tó ń fún mi ẹ̀ pátá túbọ̀ mo fi ń lò. Mo mọ Daddy tí yẹ kẹ́ máa fún mi lò. Àtúbọ̀ dà. Ó ń lọ. Òun ló tún jẹ́ kí iṣẹ́ yẹn máa. Pọ́psí mi nìyí. Pẹ̀lẹ́ máa di à. Ìyàwó yín rẹ̀. Ìyàwó tọ̀dọ̀ ẹ. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀yin Yorùbá ṣe máa ń sọ nǹkan ẹni nǹkan bàbá ẹni náà ni. Ẹ̀yin lẹ ní pé kí n lọ mú ìyàwó wá ẹni ẹ fẹ́ ẹni bí ọkàn ni. Mo kàn ń wò yín ní ọjọ́ tẹ́ sọ̀rọ̀ yẹn mò ń rẹ́rìn. Èmi ti mọ ibi tí mò ń lọ torí mo ti rí olólùfẹ́ mi already. Àánú lorúkọ ẹ̀. Ìwọ ń sọ fún mi pé ìfẹ́ lélẹ́yìí. Ọmọ yìí ò pé méjì ládùúgbò wọn. Mo sọ kí n tó rí mú ni. Tó bá jẹ́ pé o ti ṣèlérí lọ́kàn ara ẹ̀ pé ẹni tó fẹ́ gbogbo ẹ̀. O ní ajá sẹ́yìn òun ló mọ ewúro sẹ́yìn ilé gẹ́gẹ́ bí ìgbàlódé ẹjọ́ ń lò ṣùgbọ́n àwọn àgbàlagbà náà mọ nǹkan tá à ń sọ nítorí pé tágbàlagbà rí lórí ìjókòó tá a wà yìí I mean my seat here tí ọmọ kékeré bá lọ sí Ìbàdàn ní Cocoa House àbí lórí net ó likely kó máa rí ṣùgbọ́n nígbà tó ti insist pé ẹni yìí ó fẹ́ fẹ́ ẹ ti mọ̀ wá ara yín arábìnrin ìwọ nífẹ̀ẹ́ ẹni bí ọkàn ẹni nígbà tẹ́ ti nífẹ̀ẹ́ ara yín mẹ̀mí ti discover pé ẹ fẹ́ fẹ́ra yín òun náà fún mi lẹ́bùn for this reason èmi lẹ́bùn ni mo fẹ́ fún ẹ máa dún kò jẹ́ bó ṣe jẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ fún ìwọ lọ. Very nice, very humble ládùúgbò. Ẹ fílà. Okay sir. My dad. Ọ̀ṣẹ́. My dad. Mo nífẹ̀ẹ́ rẹ o, aya mi, mo nífẹ̀ẹ́ rẹ, pampara. Mo nífẹ̀ẹ́ rẹ o, aya mi, mo nífẹ̀ẹ́ rẹ, pépéré. Ìyá ò lè jẹ mí mọ́ látijọ́ tí mo ti nífẹ̀ẹ́ rẹ. Òṣì òdẹ ta mí mọ́ látijọ́ tí mo ti ní pararam. Aya mi wá ní bí ọkàn mi sún mọ́ kìtìkìtì aya mi wá ká jó ọkàn mi sún mọ́ aya mi wá sún mọ́ mi ọkàn mi sún. My daddy! Hey daddy! My daddy! Pẹ̀lẹ́. Ọ̀rọ̀ jẹ́ àdéhùn. Ìjúrí ẹ̀bùn tí mo fẹ́ fún ẹ lélẹ́yìí. Gbà lọ́wọ́ mi. Pẹ̀lẹ́ máa jẹ́ à. Sórí ẹ̀bùn tó ń wò lọ́wọ́ ẹ̀ yìí. Okùn ẹ̀mí ọkọ ẹ̀ ni. Mo ti ṣèlérí látìgbà tí ìyá ẹ̀ ti kú ni mo ti mú kó nínú rúùmù ìyá ẹ̀. Yàrá ìyá ẹ̀ ni ẹ̀bùn yìí wà. Òun ló mú dání nítorí pé ńgbà tí ó wà ní kékeré ó máa ń dàkúdájí. Àwa so ẹ̀mí ẹ̀rọ pẹ̀lú fèrè yìí. Ẹnikẹ́ni tí ó bá wá mú fèrè yìí dání ó gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ ni. Bó ṣe wà yìí fèrè ni fífún náà máa ń fún ṣùgbọ́n o gbọ́dọ̀ fún fèrè yìí
ọjọ́ tí fèrè yìí bá ti já sí fífún ó ti pa ọkọ ẹ̀ nìyẹn. rárá o mi ò lè pa ọkọ mi. ẹ̀mí èèyàn ò dẹ̀ ní tọwọ́ ẹ̀ bọ́ wàá máa gbé gẹ́gẹ́ ní sọ̀rọ̀ mi yí ẹ àní fojú sunkún ara wa. àmì Jésù Kristi. máa fọ́n o gbogbo orú ẹ̀ṣẹ̀ tí ò bá ṣẹ̀. Flower wedding ni gan. Hey, ya contract to wa okay ṣàyàwó. Wá àbọ̀ tí wàá kó sùn wò ló wà. Èmi ti fún Nàìjíríà náà yìí ti lọ. Mo wá ṣe mọ́tò mi níta yẹn. Ọgbẹ́ mi ṣe mọ́tò mi. Ilé mi ò jìnnà sí bí. Are you sure? Aki wọ́n wí bẹ́ẹ̀ mo dẹ̀ bá bẹ́ẹ̀ àbí Kí ló ṣẹlẹ̀? ní kíni kí ló ṣẹlẹ̀ ló ń bè lọ́ọ̀ mi Ṣé ọmọ Kristana ni? ta ló jẹ́ Christiana ó ti forí ọ̀kadà ó ti fi fomú máa fojú ẹ̀rí máa fún ọmọ mi o ọmọ mi rárá ni ìwọ òun lọ́mọbìnrin pàkà ìwọ Ó dẹ̀ ní sùúrù. ní kíni kí náà ní wo wàá gbà ṣé bó ti rí Fẹ̀rẹ̀ mi wà lélẹ́yìí. fèrè ẹ Fẹ̀rẹ̀ mi. ṣe bẹ́ẹ̀ ni Fẹ̀rẹ̀ mi. Wọ́n bọ̀. Daddy mi. Daddy mi. Daddy mi. Daddy mi. Ayé mi o. Ayé mi o. Ayé mi. Ayé mi. Mo ti kú. Mo ti kú. Mo ti kú. Ìyàwó mi ti pa mí. Ó ti fẹ́ fẹ̀rẹ̀ mi. Fẹ̀rẹ̀ mi ó ti fà. Fẹ̀rẹ̀ kó má fà. Mo ti kú o. Ayé mi o. Daddy mi. Ẹ̀mẹ́rin ló mọ bẹ̀rẹ̀ mi. Ẹ̀dẹ̀ sọ fún mi gbọ́dún mẹ́rin ni mo rà lò lọ́yẹ̀. Ọmọbìnrin ti pa iye ọmọ mi jẹ́. Akílábí mi máa kú láago mẹ́rin nìyẹn. Mo jọdún mẹ́rin, aago mẹ́rin ló máa kú. Aago mẹ́rin l'Akílábí máa kú. Ẹ ò ráyé mi o, gbogbo aráyé. Bàbá mi bá mi sọ̀rọ̀, èmi ni ò gbọ́. Gbogbo ohun tí òbí sọ fún mi ò mo sọ pé rárá. Ẹ wá wo lólùfẹ́ mi o, ó ti fọ́ fèrè mi. Olólùfẹ́ mi o, ó ti fọ́ fèrè mi. Olólùfẹ́ Akílábí, olùjẹ́ k'Akílábí máa kọrin ojú adé. Kí ló máa kú ni? Wàá kú láago mẹ́rin. Jáde mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra mo ṣẹ̀ṣẹ̀ kọ́lé mi délé jáde rí ilé tí mo bá fi ṣe wẹ́ẹ̀dì. Mo tẹ́lẹ̀ bá ti ká aṣọ òníta oníṣòkò tó ẹ kó bàjẹ́. Obìnrin máa burú o. Obìnrin burú o. Mo bẹ̀rù obìnrin o. Ẹni lóun náà fún mi. Aago mẹ́rin. Dádì ẹ̀ wò. Kí ni màá ti lò? Aago mẹ́ta ti lò. Wákàtí kan tó máa kú. Pẹ̀lú wákàtí kan tó mọ Akílábí máa kú. Dádì mi. Dádì mi. Dádì mi. Ẹ bá ṣe kú màá gbọ́dọ̀ sí ilé ẹ̀dùn. Akílábí wà kú. Ayé mi o. Dádì mi. Kúdà mo ti gbà fọ́lọ́. Ní kékeré kò lè dá kíkú kékeré dádì. Mo lówó bá tí o. Zenith 1.2 ni mo ní. Wà á fún mi lákàá nọ́mbà ẹ̀. Wà Wà á fún mi ní pín nọ́mbà ẹ̀. Màá lè lọ gbà. Dádì mi ṣe máa kú lóòótọ́ ni. Máa kú. Dádì mi ẹ mọ Honorable Rotimi Makinde. Rotimi Makinde. Ó jẹ mí ní 2 million. Tó ló tẹ̀sí ọ̀nà alágbólé. Capricornia. Màá káwọn rí abọ́ ìsìlọ́dẹ̀ màá gbà. Dádì mi. Ẹ̀wù ẹ̀ gbọ́dọ̀ gbé síbẹ̀ lẹ́yìn ikú ẹ̀. Dádì mi má jẹun. Ó wà á kú. Wà á kú. Dádì mi ẹ wò ó jẹ́ kí n jẹ́wọ́. Mo máa ń ṣe ṣìnà. Ó ṣe ṣìnà. Mo dẹ̀ tún máa ń mu gbó. Ṣóòkì mági jù. Ilẹ̀ yín tí mo sọ pé wọ́n gbà yẹn gbà mo lọ ni mo ta. Wọ́n ló ta. Èmi náà ta ni tó bá kú. Dádì ẹ wò. Aago mẹ́rin ti fẹ́ kú lù sẹ́jú mẹ́ta. Ó yẹ kó ti máa ráwọ̀ kú ó tí máa rí kú báyìí. Jírí. Ẹ ti ń ríra yín face to face. Dádì ẹ wò morúkú tó ń bọ̀ láwọ̀ sánmọ̀. Ọ̀dọ̀ ẹ ló ń bọ̀. Sáìdì ọ̀dọ̀ ẹ báyìí ló kù. Dádì. Pẹ̀lẹ́ má bọ̀ ní tọ́ mi.
dìgbére o. O lè kú báyìí ní aago mẹ́rin tí o lè kú. Dárí náà. Akínlábí gbàgbájú ẹ orí ẹ ò pé ọmọ tẹ́mi ò bá ti ká aṣọ ò lè ká èmi sọ fún ẹgbà ẹ ó ní ìyàwó ẹni olólùfẹ́ ẹni ẹni bí ọkùnrin ìyàwó bí ìyá torí pé ìyá ni ìyá ló lẹ méjèèjì fẹ́ jẹ ìyá ní ìkìlẹ̀ wá sọ báyìí. ó lè kú èmi kàn fi bẹ̀rẹ̀ ṣe sáǹpù ni mo fi ṣe lẹ́sìn fún tẹ́sítì mi. ẹ fẹ́ mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ mi. ẹni ká nígbà yí ẹ ni mo gbélé lówó fọ́gbà yí ẹ mọ́lẹ̀ nìyẹn. gàgà o. fọ́gbà yí ẹ mọ́lẹ̀ nìyẹn. dádì mi láti mi lọ. ẹ máa gbọ́dọ̀ sóbì yín lẹ́nu orí ẹ̀ ò pé. kò pé dádì mi wò dọ̀bálẹ̀ mi. bẹ́ẹ̀ ni dádì mi wọ́n bínú sí mi. ti yọ̀ sí mi lọ́rùn ìjọba. ọlọ́pàá pariwo wá fẹ́ máa fi yẹn ṣe bí ẹgbẹ́ mi àti èkó náà ni wọ́n rẹ̀ kí mú jìnnà sábẹ́ rí dádì mi. ìjọba ti kọ́ wọ́n bínú dádì mi màmá gbọ́dọ̀ sí ilé mi. ẹ̀yin ọmọ gbọ́dọ̀ sóbì yín lẹ́nu. bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ̀ kọ́jú ẹ̀kún lè pẹ́ lórí ilẹ̀. dádì mi ní pé ìtọ́kọ̀ ọ̀nà yín lórí ìjókòó. bẹ́ẹ̀ ni wọ́n lọ́gùn náà tì ní bí àìkú lè rí. ìyàwó mi sọ pé ní mo ìfẹ́ bá gún ni. èkó bá fún bẹ́ẹ̀ ń tọ́ ọ̀yà rẹ̀ bẹ́ẹ̀